I still feel the pain caused by the food I ate at Khaybar. And at this time, I feel as if my altar is being cut from that poison. Muhammadu Japoro gbogbo fún ẹ ló já Ṣé putuputu. ṣé wọ́n á kọ síbẹ̀ kò rí májèlé yẹn ló pa yẹn? Sẹ́yìn ò gbọ́ nǹkan tẹ ká ó ní nǹkan tóun jẹ ní Kàyíbà òun fìlì pé gbogbo fún òun ti já Ipò ṣì máa ń putuputu ipò ṣì máa ń láì feel fi sí after ṣọ́ọ̀ṣì ge. alright sir, how many years after ni ó sọ ilé? How many years after tó jẹ májèlé yẹn ló sọ ilé? How many years ni májèlé yẹn pa ọ́? Ó náà mú ẹ mọ̀ pé ẹ̀yin lẹ claim, ẹ̀yin lẹ make claim báyìí sìn, claim lẹ make, and tẹ bá dẹ̀ make claim nìyí ó yẹ kẹ́ ẹ ní evidence tẹ fi Ẹ̀yin lẹ máa back béèrè up ẹ̀rí mo claim ti yín. fún yín lẹ́rìí ikú tó pàdán bí Now gbogbo move òkè kí ló já fún Muhammadu? Sherry, cut my hour Kí ló ní já ìfọn ilẹ̀ Muhammadu Lárúbáwá. putuputu? No, normal ikú ló pa now. No, ó sọ Ikú mí náà bá ó nìkan ṣe lóun poison fi mi ilé. pé gbogbo òfin I òun ti used rẹ́ to feel, ẹ wò pé yín gbogbo wọ̀nyẹn òfin ẹ dáadáa, ti I gé. used to feel, mo máa ń rí. irọ́ kì í ṣe I used to, I still feel, Like I still feel. ṣe Yeah, ṣe nǹkan tó wà ń bẹ̀. bẹ́ẹ̀ ibi ni. àtijọ́ tó ti jẹ májèlé yẹn ni kò ti gbádùn gbogbo kùrìsíyù gbogbo líláfíù gbogbo kùránì ló kà kò lọ. Àmọ́ téèyàn kan bá ṣe kíní kan bí ẹ̀yin àfáà máa ní àárẹ̀ lọ́ka kúrò aláwù lọ́ka iná àti iná lọ́ka kíní kan gbogbo ẹ̀ ní Muhammadu kà kíní yẹn ò ṣé lọ ètò ṣiṣẹ́. ó ń Kíní rẹ́ àbí? ìfun ẹ̀ díẹ̀díẹ̀ ó ń rẹ́ Ṣé ẹ ní ìfun àwọn ẹ̀ evidence, díẹ̀díẹ̀. ṣé ẹ ní àwọn evidence yẹn náà lọ́wọ́ sà? Àníṣe Evidence Gbogbo kí ẹ̀ là náà ló là ń kà. wo ms ní sùúrù kí là là ń wò tí Muhammadu fi jẹ májèlé débi pé gbogbo ọ̀fọ̀ Muhammadu wá já putuputu. No, ìfẹ́ ò já kùtùkùtù. Tó yẹ kó bóyá májèlé ló pa ní ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n Tí bóun náà lẹ kà ń bí tí bóun ibi lájọ tó ti kà jẹ ń bí báyìí májèlé tó wà mo ń lójú bọ̀ bọ́ọ̀dù ó tẹ́nibọ́dì ń máa rí. yé wa ń sìn ẹjọ ẹ fún wa ní evidence ibi tó ti lọ jẹ májèlé yẹn káàkà ẹ káalẹ́ sà. káwá àwọn tí wọ́n kú Ẹ̀hẹ́n. níbẹ̀ táyé kí májèlé ló pa Muhammadu lóòótọ́. ẹ káalẹ́ sà. Ẹ̀ka lẹ ní sùúrù ẹnìkan ń sọ̀rọ̀ lọ́wọ́. Ayatollah jẹ kí ní yín. sọ̀rọ̀ ẹ má bínú. Ibi tó ti jẹ májèlé yẹn Kí là là ń tí wò ó máa tó yẹn fi ti jẹ fún. májèlé? Ẹ mọ̀ claim yín ti di méjì báyìí sìn ẹ ti ń rí ó dà ìlú pé ẹ ọkàn. get the question that can be béèrè in the first place Bẹ́ẹ̀ ni kí bẹ́ẹ̀ ni. ni Allah ń wò tó fi Tí jẹ ò fi ta lólobó. májèlé that is the question gangan tí Àkànbí ń béèrè lọ́wọ́ yín ṣe understand ẹ mọ̀ pé tẹ bá rántí nígbà kan ní àwọn kan fẹ́ pa bàbá wa Ọbásanjọ́ wọ́n ti fi nǹkan sínú tíì bó dẹ̀ ṣe gbé tí wọ́n gbé tíì yẹn fún báyìí Ara ife fún. yẹn kọ́ọ̀pù yẹn ó dẹ̀ ṣe kí ni ó yọ̀ǹdì ṣe understand kẹ́ ẹ lè mọ̀ ilẹ̀ Yorùbá làwọn agbára yẹn wà so Alright. tó bá yẹ pé bí Muhammadu bá ṣe gbé májèlé fún ẹran tó ní májèlé yẹn tó bá yẹ pé Allah lágbára ó jẹ́ kí Jubril ti wá pé ìwọ òjíṣẹ́ Allah má ṣe jẹ ẹran tí wọ́n gbé wá yẹn o má ṣe ẹ ṣáà máa ń wo fíìmù Abidjan wọ́n ń gbé kinní kan bọ̀ lọ́la o má gbà á o má gbà á o má gbà á o a kàn lọ ni ṣe understand so ó yẹ kán ti notify Muhammad wípé Muhammadu òjíṣẹ́ Allah má ṣe jẹ ẹran yẹn o má ṣe jẹ ẹran yẹn o má ṣe jẹ ẹran yẹn o a kàn lọ ni Muhammadu àkànní ẹran yẹn ó yá ẹ dá padà ìyá ìwọ tó gbẹran ìwà ó yá kọ́kọ́ jẹ ń bẹ ṣe understand so bó yẹ kí o gbé kíní ẹwé yẹ bó ṣe lọ nìyẹn ẹ wá ṣàlàyé fún wa kí ni Allah ń wò tí Muhammadu fi jẹ májèlé ẹ ṣe. Àkọ́kọ́ náà Quran jẹ́ kó yé wa pé àwọn òjíṣẹ́ Allah subhanahu wa ta'ala ipò nù wọ́n máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ọ̀hún sọ. Allah ti mọ̀ pé májèlé tí ìwọ tí wọ́n lè fẹ́ sí inú ẹran tí Prophet Muhammad sallam fẹ́ jẹ yẹn wípé kò ní pa á. So kí yẹn náà tún máa jẹ́ pé bóyá àwọn tí wọ́n fẹ́ testify pé òkè ńgbà yẹn ṣé prophet ní lóòótọ́ àti lódodo ṣé lóòótọ́ ni pé tó bá jẹ kíní yẹn ńkọ́ tó bá kú prophet kọ́ nìyẹn tó bá jẹ́ tó bá survive wípé prophet ní so ẹ̀kọ́ tí ó wà ń bẹ nìyẹn. So tó bá jẹ́ pé bóyá tí mo sọ yẹn ó yàtọ̀ sí tí ẹ̀yin mọ̀ pé bóyá ó jẹ́ nítorí ẹ̀. ẹ fún wa lẹ́rìí pé Allah ti mọ̀ pé Muhammadu bá jẹ májèlé yẹn kò ní kú sẹ́lẹ̀rì rẹ̀. No ṣẹ̀bẹ́yìn lè sọ fún mi pé kí làlá ń wò. Èmi mo béèrè lọ́wọ́ yín pé kí làlá ń wò tí Muhammadu fi jẹ májèlé. ẹ bá mi gbé ibi tí ó ti jẹ májèlé yẹn gangan wá yàtọ̀ síbi tẹ́ gbé wá.
wọ́n máa bá yín gbé wá ms ẹ bá wa gbé ibi Alright. tó ti lọ ṣe mọ̀ pé ibi tó ti jẹ májèlé yẹn gan Má wò ọmọbìnrin wọrí, tó ẹ jẹ́ kí fún wọ́n mọ̀mọ́dù gbé wá náà. májèlé jẹ yẹn mọ̀mọ́dù ṣèkà fáwọn pẹ́rẹ́ǹtì obìnrin yẹn Ẹ ṣáà ní a máa débẹ̀ náà, a máa ṣe débẹ̀. mọ̀ Ẹ kó pé dẹ́mi àwọn òbí ẹni yẹn légbodò a máa ó dé dẹ̀ tún gbogbo bá a ibẹ̀ sùn yẹn lálẹ́ náà. ọjọ́ yẹn Èhé. ẹ̀pẹ́ ní ibi lànà bí A ẹni máa àìjírí ẹni débẹ̀, àìjíkò ni a ti mọ tẹ̀yìn kulẹ̀ máa ń ṣe ń bíbà, a máa débẹ̀ yẹn gbogbo náà. ẹ̀ náà la máa Ẹ gbé jẹ́ ká máa ọyẹ sílẹ̀ ẹ̀ka ẹ̀kọ̀ọ̀kan, kò sí ẹ̀ka wọn ti problem, gbé a wá máa bíbà. Òun kọ́ náà gbé wá. prophet in this element okay ms ẹ gbé ibi tó ti jẹ májèlé gangan wá tí ó ṣe tó ti jẹ́ gangan. ẹ̀mí tó ti lọ fíṣítì wọn ní kàyíbà tí kú ti pa ok mò ń bọ̀ ó dà pé ibi tó ti kó coronavirus ibi tí wọ́n ti fún un ní májèlé yẹn gangan ibi tó ti gbọ́jọ́ bọ̀ sí mo tẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ olówó èkó dà olówó èkó ń bọ̀ ó dà pé àwọn èèyàn béèrè pé olówó èkó dà. bóyá wọn ní kọ ní èmi náà ti wò wọn mi rí wọn. ọ̀hún sí sáré so mò ń bọ̀ kí sáré bá yẹn wo àdìtì yẹn but mo kàn máa ń wo ìgbà míì yẹ kéèyàn máa wo comment section yìí o mo kàn rẹ́ni látàárọ̀ àwọn ti bú mi látàárọ̀ ọ̀rẹ́ èèyàn kan sọ comment section pé apá ẹran yẹn sọ̀rọ̀ ó sọ pé má jẹ mí. ẹ má dá sí comment section wọn ti bú mi látàárọ̀ ọwọ́ tí ń ro wọn wọ́n ní comment. ms bàbá ṣé kò sẹ́rìí pé apẹ ẹran yẹn sọ̀rọ̀ ni. bó lẹ ti fẹ́ rí tí wàá pẹ́ ni tó sọ bẹ́ẹ̀ gọ́ ẹran ló ti pa nípa tí payọ́ ń sọ̀rọ̀. ẹ má bínú Jìbìrìlù ráàyè wá láti wá sọ fún yín kí wọ́n lé ní májèlé bọ̀ nígbà tí wọ́n lé májèlé tán lápá ẹran ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ so ó make sense lédi tí yín náà. ṣé ẹjọ ṣé ìròrí àwọn ọmọ ènìyàn láfi máa rorí pé bóyá bí ìjẹ́ òjíṣẹ́ àwọn prophet Ọlọ́run bó ṣe rí mi. tẹ̀yìn ò sọ fún yín wípé ẹni sùúrù ẹni tí àyà wa bá tó fi gbàyàwó ọmọ rẹ̀ tí àyà sọ fún pé o lẹ́tọ̀ọ́ láti gbàyàwó ọmọ rẹ̀ yẹn o àyà wa bá correction kò ń ṣe ìyàwó ọmọ ẹ farabalẹ̀ ẹ jẹ́ kí mi dé lẹ́jàre point of correction kì í ṣe ìyàwó ọmọ rẹ̀ ìyàwó táwa ni so ẹni tó láǹfààní ẹ farabalẹ̀ jàre ẹni tó láǹfààní láti gbàyàwó ọmọ rẹ̀ táyà Kùránì sí wà bá tó sì kọ́ fáwọn rẹ̀ fún ẹ farabalẹ̀ ìdí nbà délé tán kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wàá máa sọ̀rọ̀ tiyín so àyà wa bá ẹ farabalẹ̀ jàre so ẹni tó gbàyàwó ọmọ rẹ̀ táyà wa bá tí ó dẹ̀ sí nǹkan kan so tí Àlùkùránì aláàní òun fojú òun farabalẹ̀ òun sọ that is number first látara ìyàwó tí wọ́n gbà yìí náà kò jẹ́ àwọn tí wọ́n ń wá sọ́dọ̀ ànábì Muhammad dáadáa ìgàgádé ó sọ fún wa pé kí wọ́n má lè wá síbẹ̀ dàbí aláràmọ̀ so gbogbo bẹ̀ yẹn náà Allah ó ń sọ o bọ̀ nígbà tí wọ́n á fún bọ̀bọ̀ ní poison jẹ dán májèlé jẹ Allah ò rí nígbà náà Jìbìrìlù ọ̀dẹ̀ wá bọ̀ apá ẹran ló wá ní àwọn jẹ mí wọ́n ti lé mi níwọ̀ àwọn dìdìrìn. ọ̀nà a máa ń pè nǹkan kan ní ọ̀njísà nínú. mo fẹ́ kẹ́ ẹ mọ Àkànbí ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yìí tẹ́ bá ń gbọ́ Mercy òun lẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí tẹ́ bá mú bí a sáré a tún sọ pé ibi yìí tẹ́ bá mú bí a sọ pé ó ṣàfẹ́ dìfẹ́ǹdì ilẹ̀ bàbá ilẹ̀ Lárúbáwá. kábà tí gbọ́ fẹ́ mọ dọpọlọ wa ró àdúrọ̀pù ẹ̀ ní ọyẹ bá wa ka lórí Muhammadu ti jẹ májèlé. àkọ́kọ́ ikú bóyá tán bá mú èèyàn bẹ́yàn nǹkan là ń bá lọ àwọn náà ń chípinni tó ẹ̀yin wù lẹ́nu wọ́n ká gbé àyà látẹ̀kọ́ yìí wá àti bí wa ẹ sọ pé akọ̀ráyè mú kí yín bàbá ẹ kalẹ̀. òótọ́ lẹ́mẹ̀s bàbá sọ òótọ́ lẹ́mẹ̀s bàbá sọ ẹ kalẹ̀ òótọ́ ni wọ́n sọ. ẹ̀ka ẹ má bọ́ jà látara báyìí ṣé mi mò ń lọ káàkiri lẹ́mẹ̀s ní bàbá àkọ̀ráyè kalẹ̀. wọ́n má ti sọ nǹkan ẹyọ kan tá a bá ti fẹ́ lọ ń bẹ̀ wọ́n máa ó tún yẹ mú mi ẹ̀ka wá ẹ̀yin bó gan ṣe ti wá lè papọ̀ rojọ́ báyìí. jù ẹ̀ka ikra. Okay. When Khaybar was conquered, a roasted poisoned sheep was presented to the Prophet ﷺ as a gift by the Jews. The Prophet ordered, "Let all the Jews who have been here be assembled before me." The Jews were collected, and the Prophet ﷺ said ẹ to fi them, jára sí "I voice am yín. going to ask you a question. Will you tell the truth?" They said, "Yes." The Prophet asked, "Who is your father?" They replied, "So and so." He said,
You have told a lie. Your father is so and so. They said, you are right. He said, will you now tell me the truth if I ask you about something? They replied, yes. Oh, Abba al-Qasim, and if we should tell a lie, you can realize our lie, as you have done regarding our father. On that, he asked, who are the people of the hellfire? They said, we shall remain in the hellfire for a short period, and after that, you will replace us. The Prophet ﷺ said, you may be caused, and by Allah, we shall never replace you. Mo ti kára kan bí ọlọ́ba. láyé fún wa. Kò ń ṣe tí à ń sọ náà gbé wá fún wa yìí náà. Ṣẹ́yìn náà rí tí mo kà ms ní kò ń ṣe ibi tó ti jẹ májèlé lẹ gbé wá yìí. When Kaiba was conquered, a roasted poisoned sheep was presented to the prophet. Nígbà tí wọ́n lọ jà wọ́n lógun tí wọ́n ṣẹ́gun Kaiba, wọ́n gbé ẹran tí májèlé tó ti lé ní wọ, wọ́n gbé wá fún òjíṣẹ́ Allah. Ó dẹ̀ jẹ́ the main story inú sírọ̀ ló wà. Bí a kì í bá wọn gbé sírọ̀ yẹn wá, tó rẹ́ni máa dribble wa ni everybody. Ṣé mo tún dribble ní báyìí pẹ̀lú tí mo sọ báyìí? Àkànbí question tí wọ́n béèrè ẹni sùúrù àkànbí question tí afa yìí béèrè ni wípé níbo ni ó ti jẹ májèlé iná ni wọ́n dẹ̀ ti gbé wá wípé wọ́n ibi báyìí ló ti jẹ májèlé yẹn so wọ́n ní jẹ́ tọ́kàn kan mọ́ lẹ́yìn tẹ́ padà sí eléyìí tẹ́ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àkùrá iṣẹ́ káwọn náà dribble wa báyìí. In tí Àkànbí ọlọ́ba sọ gbogbo mo mọ̀ pé tẹ́ máa sọ irọ́ in tí Àkànbí ọlọ́ba sọ ni pé kán gbé kinní ní Káíbàrù àbí tí wúmà yẹn ẹ rí pé wọ́n tún sọ pé wúmà yẹn tó ti fún ní wọ Àkànbí ìpínlẹ̀ tẹ̀ ṣe báyìí náà ṣé wà mí tó gbé wáyé ni ṣé bẹ́ẹ̀ náà ṣàgbọ́n tí mo kàn sí because you guys will be like ẹ ń gaslight what are you guys doing now? ẹ tí ìkàdé bí ẹ ní sùúrù ṣé ẹ tí ìkàdé bí tó ti béèrè pé he asked the woman have you poisoned this sheep? And they said yes. Ṣé gbogbo tí mo kà mí báyìí ṣé mo kà débẹ̀ létí tí yín tẹ́yìn gangan gbọ́ fúnra yín báyìí nínú tó gbé wá fún mi. Ṣé bó ibẹ̀ náà ló wà náà ibẹ̀ náà ló wà. Ṣé níbi tí mo kà dé mo sọ fún yín yẹn kí ló tẹ́ wá ń ṣe báyìí Àkùráyé. Ẹ bá sọ pé tó bá yín gbé yòókù wá ní. Ṣé báwo ló yẹ kán gbé wá ńgbà tí mo ti kà débẹ̀. Jẹ́ kí ni ìṣóṣò dáadáa. ms bàbá ẹ screenshot kò sóòtàn délẹ̀. Messi ní kíní kò ń gaslight ewu lẹ́yìn ṣe yìí. ẹ bá sọ fún wọn pé kán bá yín screenshot yòókù ni. Ó yá ẹ̀ka kán bá mi screenshot èyí tó kù. ẹ̀ka. business claim tẹ́ kàn máa ń make. Ó ní Jews brought a poisoned cooked sheep for the prophet who ate from it. She was brought to the prophet and he was asked, shall we kill her? He said, no. I continue to see the effect of the poisons on the palate of the mouth of Allah's apostle. Sallam. Kí ló wà ń bí ilé báyìí? Àkùráyé ṣe tí a tún sọ pé kán tún gbé wáyé ṣọ́ tún papọ̀ mí ilé báyìí. Kí ló yàtọ̀ ń belé? Ṣé rí ẹ̀jẹ̀ narration ibi tí wọ́n gé. Mo ń bọ̀ ẹ má bínú ọ kí ni mo gbé wáyìí kí ni nǹkan tó wà nù ẹ tún nǹkan tẹ́ ẹ kà ń bì. Ẹ tún nǹkan tẹ́ ẹ kà ẹ tú ẹ má wulẹ̀ tún ká ẹ kàn tú. Ipe Júù ó gbé poison ẹran wá fún prophet láti jẹ. She was brought to the prophet wípé wọ́n padà mú woman yẹn wá sí iwájú òjíṣẹ́ Allah subhanahu wa ta'ala wọ́n wá bi Allah subhanahu wa ta'ala pé ṣé ká pa òjíṣẹ́ Allah subhanahu wa ta'ala wá sọ pé ká má pa o. So ẹni tí ó narrate kí ni wọ́n sọ pé I continue to see the effect of the poison on the palate of the mouth of Allah's apostle. Ó sọ pé òun rí kíní effect ẹ̀ ní ẹnu Allah's apostle. Tá a bá tún sọ̀rọ̀ báyìí sin ṣé Messi sọ fún mi wá wá ní ká gbé wá. mo bọ̀ mẹ́ta wá ṣé tí n bá tún sọ̀rọ̀ báyìí sin Messi tún ní wá. Kí lẹ ní ká gbé wá sẹ́ẹ̀. ẹ máa ń gbé wá ń bíbáyìí dáadáa mo fún mọ́mọ́ lọ́wọ́ kẹ́ ẹ gbé kínní yẹn wá. Kí lẹ ní ká gbé wá narration ibi tó fù tí prophet Musa salam tí ó ti jẹ ẹran yẹn gangan níbi tí wọ́n ti sáàbẹ̀ fún tí woman yẹn gangan fi ń sọ wípé tó bá jẹ́ pé bóyá o kú lóòótọ́ o àmọ́ kò kí ń ṣe òjíṣẹ́ Allah ẹ máa ń gbé wá ń bíbá yìí dáadáa kan tí ẹ ní. So narration gangan ni Àkànbí ọlọ́ba gangan sọ pé kẹ́ ẹ gbé wá kò ń ṣe pé bóyá ilé gbígbà kan kàn brief ẹni pé ó jẹ́ ń bẹ̀
because Mercy ni kìnìkan ni mo máa ń rí tẹ́ máa ń gbé wọn gbà dáadáa ló jẹ́ kí Àkànbí Ọlọ́ba gan sọ. Mò ń bọ̀ nǹkan tẹ́ fẹ́ yọnu àdìtì yẹn. ẹgbẹ́ mi sí big screen ó lélẹ̀ nǹkan tó sọ lélẹ̀. nǹkan tẹ́ fẹ́ yọnu àdìtì yẹn kò ju pé Muhammadu ò gbé ẹran yẹn mì àbí ó yẹ ká. Professor Salam said you may be okay. Ṣé fẹ́ sun sókè ni bàbá? Bí tó ti bẹ̀rẹ̀ kọ́ ní ẹgbẹ́. Mi mọ bí tẹ̀ ká dé initially. No, ẹ lè gbé sókè ìgbà tó jẹ́ pé kò ń ṣe screenshot lẹ́yìn gbé síbẹ̀. Oh yeah. Okay. Okay. Ṣé mi nígbà táìmì tẹ́ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyẹn ṣá? Regardless any all right. As you are pleased. When Khaybar was conquered, a roasted, poisoned sheep was presented to the Prophet ﷺ as a gift by the Jews. The Prophet ﷺ ordered, let all the Jews who have been here be assembled before me. The Jews were collected, and the Prophet ﷺ said to them, I am going to ask you a question. Will you tell the truth? They said yes. The Prophet ﷺ asked, who is your father? They replied, so and so. He said, you have told a lie. Your father is so and so. They said, you are right. Well, Emma Bino said, you are right. He said, will you now tell me the truth? If I ask you about something, they replied, yes. Abala calls him. And if we should tell a lie, you can realize our lie. As ẹ̀sùn sókè díẹ̀, ó ti kíní ẹ̀ ti ń dìmú lọ́wọ́ sàlẹ̀ báyà kọ̀ọ̀rọ̀ yìí. Lie as you have done regarding our father. On that, he asked, who are the people of the fire? They said, we shall remain in the fire for a short period, and so that you will replace us. The Prophet ﷺ said, you may be caused and humiliated in it. By Allah, we shall never replace you in it. Then he asked, will you now tell me the truth? If I ask you a question, they said yes. Abala calls him. He asked, have you poisoned this sheep? Ẹ̀sùn sókè, kí ni ẹ̀tún ti dìmú lọ́wọ́ sàlẹ̀ àkùrá yìí? They said yes. Abala calls him. He asked, have you poisoned this sheep? They said yes. He asked, what made you do so? They said, we wanted to know if you were a liar, in which case we would get rid of you, and if you are a prophet, then the poison would not harm you. Only so in tẹ́ máa ń gbé wá gangan lé tí Àkànbí Ọlọ́ba gangan sọ pé kán gbé wá. So ẹ ṣe. So Àkànbí Ọlọ́ba. Ìgbà tó wá jẹ májèlé, àwọn tó jọ jẹ májèlé yẹn sán kú àbí wọn kú? Wọ́n kú. Okay, kí ló dé tí májèlé yẹn ò fi pa Muhammadu in the same time? Torí pé òjíṣẹ́ Allah ni. Kò ṣe pé torí pé ó jójíṣẹ́ Allah, nítorí pé kò jẹ́ dáadáa. Àjọka ni o. Torí wípé Muhammadu ò gbé mi. Kò gbé mi ní. Ṣẹ̀dẹ̀ mọ̀dí tí Muhammadu fi jẹun yẹn kọ́yìn. Ó lọ wẹ̀, ó fẹ́ dó gẹ̀ yẹn. Ó wò pé olórí ló máa ń jà. Ṣé ẹlẹ́rìí yẹn náà kan lọ́dọ̀ bá? Ẹ̀rí kí ni nǹkan tó ṣẹlẹ̀ ọgbọ́n eré la fi gbélé yìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Òbò ni Muhammadu fẹ́ dó. Ó fẹ́ dó yóò ń yá. Ó lọ wẹ̀, ó lọ sáwà. Pé òkè o kóhun gbafẹ́ kóhun farabalẹ̀ jẹun. Ó lọ wẹ̀, ó lọ sáwà. Kò sí wàhálà o, ṣẹgbọ́n MS. Ò ní sóríire. Pẹ̀lú ohun tó dàbí ohun àwọn amúgbó yẹn. Ẹ sáà ti ní lọ́ọ̀yà. Ṣé bẹ́ẹ̀ ní lọ́ọ̀yà? Ẹ sáà. Ó lọ wẹ̀, ó lọ sáwà. Ìgbà tó máa fi dé, ebi ti parí àbí kó wọn tẹ̀sẹ̀ lórí pé gbogbo àwọn sàábì òun ti ṣubú, wọn ti kú kalẹ̀. So nǹkan tí ò fi jẹ oúnjẹ yẹn nìyẹn. Ọlọ́gbọ́n lọ́lọ́dẹ má máa tàn wá. Ìgbà tí mo fẹ́ jẹun, tí mo ráwọn èèyàn tó mo kọ́ ó ṣe bóyá wọ́n sùn ni ló fi mẹ́rin èèyàn ló tẹ́sítì ẹ̀. Ó dẹ̀ rí pé àwọn wèrè yìí ti kú sílẹ̀. Ẹ wá sọ pé kó jẹ, báwo ló fẹ́ jẹ sógọ̀ ni? Ṣé ń wá ìníwá ni? Àwọn akótó tó jẹ́ prófẹ́tì. Májèlé tó ara tẹ́sítì yẹn náà,
ẹ pé àwọn yòókù ànàdákú ni ibi tí wọ́n ti jẹ́ ibẹ̀ náà náà kú sí. hello ẹ kálẹ́ sàn. ẹ ṣe sùúrù ẹ téèyàn má bá ń bínú sọ. ẹ má bínú ẹ dákun pọ́ìntì méjì kan bẹ nínú àdìsí yẹn ẹ rí i pé nígbà tó béèrè mọ̀ ń bọ̀ ẹ rí i pé nígbà tó béèrè orúkọ ó béèrè pé kí lorúkọ bàbá rẹ̀ ó wá dá orúkọ ẹlòmíín fún Muhammad wá sọ fún yín pé orúkọ bàbá rẹ̀ lélẹ̀ so ó jẹ́ kó mọ̀ wípé tó bá parọ́ á padà já ọ nínú àdìsí yẹn so náà nísìn so obìnrin yẹn ti wá bìlífù wípé nígbà tí ó fi dákọ pé ó kọ bàbá rẹ̀ rè bóyá Jibrilu ló wá fún ní information yẹn wípé orúkọ bàbá àwọn lélẹ̀ so that mean information kan ló gbà tẹ́lẹ̀ tó fi lè mọ orúkọ bàbá rẹ̀ yẹn àbí kó ti jẹ́ sí pé ẹni tó mọ̀ dáadáa tẹ́lẹ̀ ni so torí pé tó fi lè mọ orúkọ bàbá rẹ̀ níbẹ̀ yẹn ó yẹ kí information yẹn lè dọ́dọ̀ rẹ̀ wípé ẹran tó wà ńlẹ̀ yẹn o májèlé ni. ó mi ṣẹ̀sùn ẹ̀ kó lè ṣe mí lè sùn. ẹ ṣe bí àwọn gan jọ̀yàwó yín ni ẹ sọ fún mi. ẹ ṣe gan torí àwọn ọmọ ẹrú yẹn ẹ máa wọn ní a 25-year-old Uganda pastor was unalived hours after participating in a public Christian-Muslim debate where two Muslim women reportedly converted to Christianity. Witnesses said Pastor Bernard Mulongo was threatened afterward by Imam Hassan Musa, who allegedly told him, "You deserve death for leading Muslims to Christ." Later that evening, after a radio interview, armed men on motorcycles stopped Mulongo and his friend. The friend escaped, but Mulongo was captured and later found dead with multiple injuries. Police are investigating the murder, and Musa is considered a suspect but remains at large. Odisalo, Mulongo is survived by his wife and 2 children. So, àwọn tó ń sọ pé MS baba kí ló dé tí ò lọ bá Làbúbù níbi tí tó ti ní kó ti wá òun rèé o. Àwọn tó yọjú tó ń lọ ṣe dìbéètì kan ni wọ́n pa yìí o. Wọ́n parí dìbéètì ni wọ́n ra trace ẹ̀ pé ọ̀nà bo nílé ẹ̀ ọ̀nà bo ló gbà wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n dẹ̀ rọra lọ ṣe wọ́n dẹ̀ lọ pa. Ẹ wá ní kò sọ fún mi pé òun ń bọ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tó dì mọ́ Òṣùkà sórí?